ìwọ tó gbàwé ẹkún tó gbàtọ̀ fọ̀. Gbogbo ẹ̀ nínú ayé ọ̀dà kéèyàn máa wá hùwà àrè ni. Ọmọ pa àtọ̀rọ̀ kan ìgbà tá a wà ń bẹ̀ wọ́n. Àṣepamọ́ gbogbo nǹkan nínú ayé. Béèyàn bá ṣe rí ọkọ mọ̀ hùwà àbí tó ń ṣe lẹ́jọ́mọ́. Béèyàn bá sì hùwà àrè ó ń ṣe lẹ́jọ́mọ́. Nítorí pé ní ọba mi Òdùmarè ò ní dùn kó wá ní ládàá tí wọ́n ṣe nínú ayé. Ó ti ṣiṣẹ́ ìrẹ́lẹ̀ tọ́pọ̀ nínú ayé. Ọba mi Òdùmarè ò ní dùn ní ládàá rẹ̀ tó ti yí lọ. Kódà bọ́ ọba kóònù ayé tán ọba mi Òdùmarè ò ní dùn ní ládàá rẹ̀ máa ṣáyà sàmì àṣẹ ni. Kó tó rìn tọ́lá pẹ̀rẹ̀ ló kó sí lẹ́nu. Èèyàn tí ń bẹ ní àhín ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin. Èèyàn tó bá fẹ́rẹ̀ ní àhín kọ́nàwó kè kọjá rí òun. Àyíwálé gbogbo wa kan mo ní ànáwọ́ ẹni ọ̀fẹ́rẹ̀ mo ní ọ̀nàwọ́ sókè. Ọ̀dà gbogbo yìí káwọ́ tẹ̀ ẹ máa wọ̀wọ́ tèmi nìkan lókè náà èmi nìkan mo fẹ́. Ọ̀dà jẹ́ pé ire ni mo fẹ́, ire ni mo fẹ́, ire ni mo fẹ́. Mo mọ̀ wọ́ kanlẹ̀ o mo.
ọ̀gẹ̀dẹ̀ ìbàlẹ̀ yóò fẹ́rẹ́ ó ní ju eré tèmi ò ní dọ̀la. Ìbà lọ́wọ́ Akọ́láwọlé àjẹ̀kú ìmọ̀lẹ̀ nínú tèdè. Orúkọ nǹkan ní jẹ́ baálẹ̀ mu. Torí pé tí gúnugún máa ń jẹbọ àjọwọ́ gbá ní àkàlàmọ̀gbò bá ń jọwọ́ àjọwọ́ àgbọ̀ngàn. Ikú bá ń pa kúkú. Ní ipa kúkú, ikú ọmọ ìjọ wá ní orí pé ọ̀sẹ̀ ló ní oṣù ní ọmọ sùn náà. Mo ní òní bọ́sọ̀lù bí àwo. Ìfúnlọ́wọ́ ìlàkà ayé oníjàmù ò lẹ́jẹ̀ mo. Ikú ti ń dàgbé mẹ́rin tó tó pẹ̀lú òòsà. Bí ó lẹ́ẹ̀tì tó kú ní fòbí yìí sọ̀rọ̀. Akọ́mínísẹ́ àwọn ìṣẹ́ ìmúra rẹ̀ sánwó ẹ̀wọ̀n. Ìlàjáde àwọn òfurufú ìbò olúwo ìbò olùdókòwò. Ìbà lọ́wọ́ kìíní kan lórí kodò tí ò lérò. Ìbà lọ́wọ́ ìyá máa pọ̀ lórí kodò tí ó sì lè. Oníṣẹ́ ìgbìyànjú abẹ́ ẹgbẹ́. Ẹ̀yìn pé ogún màmá jẹ́ àríkú ọmọ o. Ogún màmá jẹ́ àríkú ọmọ. Ìjẹ́ èyí ó bẹ́ẹ̀ pé. Torí pé àìbẹ̀lẹ̀ lẹ́lẹ́kùn ọ̀jẹ̀ lùdú dọ́gbọ̀n lọ́jẹ́ta kò léèwọ̀. Àtọkọ̀ bá bẹ̀lẹ̀ lẹ́yìn tí ń dánwò nílé èso. Àìbẹ̀lẹ̀ lẹ́lẹ́kùn ọ̀jẹ̀ lùdú ẹ̀ méjì yẹ́kú tí fi mọ́sà àpànù. Torí pé ẹ máa ní pé àràlábọ̀gúndá ẹlẹ́gbẹ̀mọ̀ ní ibi àbọ̀ ọ̀dẹ́dẹ̀ rèé o. Mẹ́jọ yọbọ ọ̀nà yọbọ ọba ẹ̀ mọ́kànlá wọ báwọn. Ọ̀gá ìyá Akọ́láwọlé máa lọ sí òní sí ìkàtíjáwó lọ́wọ́ tí àjò ní jí mọ́lọ́gbò lẹ́sẹ̀. Ìbà lọ́wọ́ kún lọ́kàn ayé. Èso ń gbá tí ó èmi rẹ̀ lájọ́ ń lọ fẹ̀rẹ̀ kí ló máa lè gàdà lájẹ́ ẹkùn kan wọ́n èéfín ló. Ẹ mọ́ ló lọ́sàn-án máa fi lólòrú àtúwọ́ àtọ̀sán ní mọ́lẹ̀ ẹ̀rí. Ní jẹ́ ẹ̀yìn abẹ lọ́wọ́ ẹ̀ ọjà rẹ̀. Onígbàgbẹ́ tó tún fún àdàwùn ó ti tẹ̀lé. Orí pé ẹni bá wù nínú gbogbo tapákasẹ̀ lọ́ọ̀rẹ́ ni máa ń ṣe bí ọmọ. Orí ẹ pé. Torí pé ẹ̀dá lọ́jíkà lè dè jálá mi gbé mi tún àbáyé náà ní ọjà rẹ̀. Torí pé tí n ò bá sí lábẹ́ ìyá tí n ò bá sí láwọn ìyàwó ọkọ ló mọ ọjà rẹ̀ yẹn parí ẹ̀bì yẹn tẹ́ ẹ bá kò lọ́nà àwọn ẹbí rẹ̀. Ìbàlọ́wọ́ bàbá ẹ̀gbẹ́ lọ́fà àmọ́jọ lálọ́ mi ọmọ àbáṣojú ọkọ. Ìjà kákàkiri ló ń wọ́n ọ̀fà ìjà kẹta. Béèrè wò nínú lọ́fà àmọ́jọ ó nìkan ló ṣẹlẹ̀ tí màá ní pé ọmọ ìpínlẹ̀ láàárẹ̀ ìkan ọ̀pọ̀lọ̀ jù kọ́lọ́ lówó ọ̀fà ó nìkan ṣẹlẹ̀ ẹ̀mí àwọn ọjà àbàmì ọmọ àbáṣojú pọ̀lísà bí wọ́n dé abẹ́ ẹgbẹ́ wọn. Ẹ máa ní pé ogún mọ́mọ́ jẹ́ orí kú ọmọ ogún mọ́mọ́ jẹ́ orí kú ọmọ kì í jẹ́ yóò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pé. Ẹlẹ́la fílẹ̀ ká ẹlẹ́la fílẹ̀ kọ yangan bí lọ́kọ láyà ọba fẹ̀lẹ̀ lẹ́yìn tí ń dọ́mọ ò ní dàsí àìfẹ̀lẹ̀ lẹ́lẹ́ eégún ọ̀jẹ̀ dùndù eégún ọ̀jẹ̀ dùndù atani ò ní dúró gbèsè eégún ẹlẹ́rù bàtà panu kì í ṣe é wọ̀ ẹ máa ń gbọ́ ọmọ ìlà kò kán lẹ̀ tí mo fẹ́ lọ sẹ́ẹ̀rí ìta àfijọ́ ọmọdé lọ àfihàn ní ilé lọ́wọ́.